Ifáyáyìn ọmọ kú ọdún o. Ìyá Nífà ọmọ Odùfọlá kú ọdún o. Angela Campos ọmọ kú ọdún o. Àṣẹ ìṣàmọ́dún bọ́wọ́ lódùmarè ọba. Ọdún ayọ̀ ọdún ìdùnnú lọ sí ìmọ̀ọ́sẹ̀. Òkú ọjọ́ bí rẹ̀ tó bá ọ láyé. Ó sì kú àjọ̀dún fáàrẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀. Ifáyáyìn ọmọ kú ọdún o. Ifáyáyìn ọmọ kú ọdún. Àṣẹ ìṣàmọ́dún ò bọ́wọ́ láǹfà. Ifáyáyìn ọmọ kú ọdún o. Ifáyáyìn ọmọ kú ọdún. Àṣẹ ìṣàmọ́dún ò bọ́wọ́ láǹfà. Ìbálòdé tó ní o. Ifá fún yà gbẹ́jẹ́ moríbà fún Olódùmarè ọba. Ó máa jáwé dewé mo tún ti wà dé lónìí nítorí ìyá Nífà ti sọjọ́ bí lónìí. Ìyá Nífà Ifáyáyìn ọmọ kú ọdún o. Ọmọ Odùfọlá òkú àjọ̀dún orí kẹdùn òkú ọdún fa o. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Àpọ́nbẹ́kùnrin òkú ọdún o. Àgúnlẹ̀yìnjú arẹwà lóbìnrin òkú àjọ̀dún orí kẹdùn. Orí òjẹ́ kò gbó orí òjẹ́ kò tọ́. Ọdọọdún là rọrọgbọ ọdọọdún là ráwùsà ọdọọdún là rọmú ọdọọdún là rámọbì lórí àtẹ. Òun ní fọdún èyí ṣàṣemọ. Ẹ wá wọ ọmọ ọgbẹ alárẹ̀rẹ̀ ẹ wá wọ ọmọ ọgbẹ àtẹ akọ́fẹ́gbẹ̀rẹ̀ ògbè wá gbà ògbè wá tẹ. Mo gbọ́ mo tẹ ìrẹ̀gùn fọ́tán ìrẹ̀gùn fọ́ ọ̀tẹ̀ tán ìrẹ̀gùn fàkùn lẹ́yìn dòdò sálẹ̀ bí afájẹ́ ọ̀sẹ̀ náà máa ṣe fi dàrẹ́ ọmọ ànàmọ́ tó tọ́nà yẹ anàgbàlagbà sájìmìjìmì èyí tí ọ̀sọ́nù tí gbogbo ọmọ ará òye wọn ìjọ ìṣòwò mi wò ó ajé ní ìyá ọba inú lè mọ̀ wọ́ inú lè mọ̀ wọ́ inú lè mọ̀ wá kájọ wá mi wá inú lè ti Fáyáyìn ìyá Nífà ọmọ Odùfọlá wà kájọ wá wá o ní fọdún èyí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Olódùmarè. Àjọ ṣàmọ́dún Ifáyáyìn o. Alábíyàn ní tètè gbà